ati awa ti a nso iroyin kini oju ti islam to fi wo mejeji yi lori nkan ta ba gbo abi lori nkan ta ba fe so si islam kan tu wa le lasanbe nitori gbogbo nti aye n gbo ka ki loni o na ni pe islam lo se bayi islam lo se bayi so kini imoran te fe fun ati ba se be ti ba ni ki esin anabi bayi n loje ko ya pe esin anabi ki se sin jagiri jagan alhamdulillahi rabbil alamin والصلاة والسلام على رسول الله بعد والسلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته إما نتموني فوانا أنا ننتي عن النبي صلى الله عليه وسلم طلن وباسو كالفون القرآن ويقوي أعوذ بالله من الشيطان الرجيم يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبأ فتبينوا الله سبحانه وتعالى أيها البابو دودو بوبوين كني طباتي جاكو كيدا طباواك بي بوبوين طباواك بي information kan wa bayin ke kokko mo wi pe poki ni na o ko re nu so ngba in to ba je pe in te mama nkan ko ni wa so fun yin pa nkan dada le mo nkan ni ye suba ida ni wa so fun yin pa re olodun aloso sara kokko pe en to ba wa so roro yi fun a kokko pe ni poki abaluje in lonton titi ta ese wadi ngba ba wa ri pe nkan yen ri ben to to in lo ko poki lo to ku oni orun re agboro ki sara gan dada pipo annabi sallallahu alaihi wasallam oji oye wa kini kini wi pe ibere kan be tin daru sugba annabi loji oye wa o na ni pe si esin in loko wa ni iwa abi iwa loko wa ni esin no esin loko wa ni iwa ke se iwa loko wa ni esin esin wa pelu omi to mo esin wa pelu ose to da esin wa pelu kankan o si wa lati wa fo mo annabi adama kokan latori re bayi inu ori re de gigise re sugbon kaluku boba se wa agbara duro fesin ma be na ni o se mama elomi oju nikan loko sesin won we oju etan bayi nloho isin paru ara re ki isin pere re lesin yen elomi eyin nikan loko sesin inu re ko sinu esin elomi inu kan nikan lofo elomi fo esin otun ko fo yokutan in ton kaluku ba wa se ti o dai e ma fi ti sesin olohun oba ma esin olohun oba duro lodidi o nton ni nfi ikananu ti e ati bi to ti gbara duro mo fesin te da ma ini fi nwu wa nti eyen bi se nbe nliki be ni nbe ngbanja orisisi awon information ti ta n gbo kaaki a need lati ma se wadi pipo ko to ti pa ma gboro ki ka si ma wi pe awa ta jo ngbe ilu yi a yi si eya kan bo se je pe ke si esin kan na ni nbe ni ilu yi be na ni ke si eya kan na ni nbe nbe awon information to ba le ma da wahala le lona kan si keji ka ma se wadi dada lori re ka ma je ru iroyin ko je pe n ta ba ti a gbo oju ese na lati ti ma ya mo fi da iluru tabi lati fi ma huwa si omo la keji lona odi melo melo nkan to je wi pe epon ni ta ba nkan mi nbe ma ju iro nikan lo eleyi bayi ko je ti awa ara ilu ka ma se wadi dada bakan na awa ta je o nroyin ta n gbe iroyin ka ki sara dada ka beru olohun oba pelu nkan ta ma so jade ke se pa kan lori ma he iroyin lori neti teni kankan wa nkan kankan to nkan ronu ara re ni koro yara re o kan ju ori neti na leyan oba si muyan loju ese na yo si ma fi soro ti o si sele bi kankan ti o fe ti o lese nle bakan na opopo wa ti ba nso iroyin si wa te pa wa la soro yin sita ti e sa wa gangan la ri nti an fi ranse wa sodo wa ka ma fi won nikun ka ma jo yawo eyan pe a si nbe ti an fi soro yi bakan na a npa kiesi wa ka gbara wa mara ka si je amọ wi pe a gbọdọ ma lo ipo kan ninu ilu lati ma lo fun interest temi awa ta n soro gangan iwo to je Suleiman to je pe aso olopa ni nbe lorun re to ba ba awon ti an je pastors inu oko ma treat won bi en pe masasi ni an ti ko aso si olorun iwo to je Solomon na to je Christiani to di aso olopa ni nbe lorun re ma ra won afa nu oko ko ma wa treat won ko ma huwa si won ni huwa ti o ma wo pe se church ni an ti kaso yi fun ta ba ni joba kan la ni Nigeria yi to je joba ti n sanwo osufu gbo en ti jo sise nbe ma fi interest yesin ma fi da iluru ne gobi to ba wa eleyi la fi ma wi pe o ton leleyin wi eleyi na da luru ibi ni wa lati nsele e n ba je oroyin to je muslimi ma gbe nti o da nipa kiri o ti won o se ti won o so bakan na n ba je kristeni ma gbe nti o se lori islam lona odi nitori ma pepe sinu esin re ati tabi lati re ki esin kan lati fi gbe ti e soke fun die ya gya ki esara pipo dada ka si ma wi pe gbogbo n ta jo n wi loni a n pada abu atun wi nibi teni ko ti ni holi alori bi en ba ti en ho nbi leni nibi teni ko ti ni yia ibi teni ko ti ni eli wa ka kiesara nbe ka mo pe a n lo si esi ogbeji o ka kiesara o ka kiesara.